Eku ikale ile ni oko ni eyin odi kakiri agbaye nibi kibi ti owoja ategun eto iba fedin ti ologun ti ologun imama yin na ni Dr. Avis Abolade omo baba to nje aramide ni ilu ni sawi majo se ati wa nkan fidile si ati vidile nkan leni mo tun tuntun wa fun wa mo ti se program yi koja sugbon opolopo eyin lolufe mi eni gbon nkan ti mo nso pe o dabi echo mi ti mo ti se program yen echo ko je ki oro mi ko jade dada tori e mo tun wa fi wa sori ategun loni ri pe e n complain pe gbon nkan ti mo nso eleti mo mu wa fun wa loni on na ni bi a se le fe oko wa pada awa ti oko wa ti ko kuro nle bi a se le fe oko wa pada se de ri awon nkan yi awon nkan to mo nfa awon nkan ti oko abi yawo to mo fi yara won nigba mi opolopo gba mi awon lori buruku afa won mo nfa kódà àwọn olórí burúkú pásítọ̀ wọn máa ń fà á o àwọn baba aláwo tó jó lórí burúkú wọn máa ń fà á kódà àwọn oníṣègùn tó jẹ́ pé àtubọ̀tán wọn ò ní dáa wọn máa ń fà á wọn máa ń da àárín ọkọ àti ìyàwó rú nígbà tí wọn bá rí i pé áwọ̀ wà láàrin wọn wọn ò pé ọ̀nà wo làwọn fẹ́ gbà táwọn fi lè jẹun ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ míì Ọlọ́run ò pé o inú torí àti jẹun Ọlọ́run ò pé inú ẹ̀ ló pé bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ àfáà míì náà ojú ẹ̀ ti fọ́ kò ríran oníṣègùn míì náà ojú ẹlòmíì ti fọ́ ìwọ tó ń ríran ìwọ gan ò sì rídìí ara ẹ Ọlọ́run ríran séèyàn kan ọ̀pọ̀lọpọ̀ chọ́ọ̀chì míì ti tú látara rí pé wọ́n ríran òṣì tí ò yẹ kí wọ́n rí láàrin ọkọ àti ìyàwó wọ́n lè ní ìyàwó o ló ń se ọkọ ẹ̀ tàbí kán ní ọkọ ló ń se ìyàwó wọ́n ti ríran o wọ́n ti sọ tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ wọ́n á fẹ́ jẹ́ kí kówó lè jáde wọ́n wá da jìnìjìnì bo irúfẹ́ obìnrin bẹ́ẹ̀ àbí irúfẹ́ ọkùnrin bẹ́ẹ̀ wọ́n wá dalé onílérú àwọn olórí burúkú àfáà wọn a ní tí obìnrin ò bá kó kúrò lé ọkọ ẹ ikú ń bẹ ńbẹ ìwọ tó jẹ pé àfáà ni ẹ tó sì mọ pé ikú ń bẹ lẹyìn obìnrin yẹn àbí ikú ń bẹ lọrin ọkùnrin yẹn kí lóde tí ò ṣe àdúrà tó ò ṣe àdúrà kó mú tẹsùbà kó ṣe tẹsùbà kó sa orúkọ ọlọrun ikú tó ní obìnrin yẹn tí ó fi padà lẹyìn ẹ ẹyin àfáà olórí burúkú tí ẹ tú igi ẹyin ni mò ń bá wí o ẹyin pásítọ̀ lórí burúkú tí ẹ tú igi tẹ́ ń da àárín ọkọ àti ìyàwó rú ẹyin ni mò ń bá wí bẹ́ẹ̀ ni ẹyin oníṣègùn tẹ́ ń da àárín ọkọ àti ìyàwó rú ẹyin mò ń bá wí o ẹyin babaláwo náà torí pé ọ̀pọ̀lẹ̀ ò kí ń parọ́ ifá ò kí ń ṣèké ifá ò kí ń parọ́ ọ̀pọ̀lẹ̀ ò kí ń ṣèké àmọ́ ẹyin tẹ́ ẹ wà láyé ìsìn olórí burúkú gbogbo yín tẹ́ ẹ rí tẹ́ ẹ sọ pé ẹ rí mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa àwọn babaláwo tán gbọ́ fá yanranyanran ẹ kú iṣẹ́ àwọn kàǹda wọ́n ti wọnú yín o àwọn àfáà náà ẹ̀yin àfáà ẹ̀yin álímù tẹ jẹ́ àgbà àfáà ẹ dákun ẹ bá kíyè sáàrin yẹn àwọn olórí burúkú kan ti wà àárín yín bẹ́ẹ̀ lẹ̀yin ẹ̀yin bàbá wa náà ẹ̀yin adáhunṣe ẹ̀yin pásítọ̀ tẹ jẹ́ pásítọ̀ gidi àwọn olórí burúkú kan ti wà àárín yín tó jẹ́ pé oyigi làwọn máa ń tún tiwọn wọn ò ní so yigi papọ̀ àfi ká tún yigi ká dalé onílérú wọn lè ní bàbá rẹ ìyá rẹ ló ń ṣe é ìyá ẹ ló ń ṣe é bàbá ẹ ló ń ṣe é ìyá tí ò pẹ́ jẹ láti gbà kékeré wọn lòun ló ń ṣe é gbogbo ẹ̀yin tẹ́ bá ń serú ẹ̀ babaláwo lẹ bá jẹ́ ni pásítọ̀ yín ni àfáà yín ni ayé yín ò ní dáa késekése pẹ́ẹ̀ ní pẹ́ láyé ọmọ yín ò ní tẹ́yìn yín ṣe eléyìí tí mo mú wá fún wa lónìí ẹ má jẹ kí ọrọ mi pọ bí a ṣe lè so yìgì tó bá fẹ já
bi a se le soje papo to ba fe ja o ni mo mu wa fun wa ni oni yala awon olori buruku ti darin oko ati yaworu e wa fe ye ki arin yen to pada ona ta ngba tan baba wa ngba o wa o awo mo ka tu igi awa mo ka soje pada ise ta wa gbe da ni niyan Olorun ni da wa la mo ni bodu kolowo yi lori fe mi je subscribe sori kan ni e ri pe ni edi yi idinu ni mo fi wa sita mo wa sori ategun lati fi soro nitori awon lori buruku amo obaye je ton baye je nitori ati je ele ti mo wa fun wa loni ba se le so igi pada ba se le tun oyigi to ti ja ba se le tun so to awon afa mi olori buruku ni won oyigi la mo jan ti won nti won ori won la won ri won le fi gba yawo ni yawo yawo yen won wa fun ni lubulubu afunje won funje lati le ma basun abi lati le ma gba owo owe o wa na awon woli awon afa awere kan o tan pe da won sewu to je pe sege ni won ayeyin oni da e ayeyin oni da oyigi kan te ja awon na ti so yigi yen pada awon afa to o afa to loruko ni o afa to loruko olo moruko olohun o le sa oruko olohun igi to fe ja ko wa so pada gbogbo afa to ba nse be atubotan yin oni da pastor to ba nse be atubotan yin oni da onisegun to ba nse be atubotan yin babalawo to ba nse be atubotan yin oni da taya tomo tebi tara ere le ni ba se le so yin papo e ma binu pe oro mi fe po die ba mi lo wa kandu ti akọ ti abo kandu takotabo oni e ti ri akọ ni abo oni Setiri bayi setiri abo e ba da awon to nta spiritual kini o wa lodo won e ba mi wa ta kandu takotabo mo ti so ama won yin o gbo dada akoni e won to wa lo waju mi setiri photo takotabo mo lo wa ni waju mi bawo la si ma se e to je photo akọ photo takotabo okunrin ati obinrin yala boyfriend die ni lawon pastor ti lawon afa olori ibu lati fi oro enu baye eje lodo girlfriend lati fe ba mi lo wa photo re photo yi mejeji ba mi wa o na ni ba mi mu image tokunrin ni e fi si photo okunrin e ti mo se yi e ti ri bẹ́ẹ̀ ma ṣe nìyẹn ẹ má gbàgbé láti bá mi subscribe sórí ìkànnì yìí ẹ bá mi share program yìí ẹ bá mi like kí ẹ comment babaláwo labá jẹ́ ni oníṣègùn ni wa ni pastor ni èyíkéyìí tá a bá wò ó jẹ́ ẹ dákun ẹ gbìyànjú láti bá mi subscribe ẹ subscribe sórí ìkànnì yìí ẹ bá mi share program yìí ẹ bá mi like kí ẹ comment ẹni mo ṣe so a kọ fi òwú funfun lẹ ń wò yìí o òwú funfun òun ni ẹ ń wò yìí a fi so píkítọ yẹn mọ ọrùn image yìí ṣe ti rí ẹni ká tún fún un báyìí a tún so ní àárín òwú funfun wọn láti so ní àárín òun náà ni ẹ ń wò yìí òun náà ni ẹ ń wò yìí ẹ má gbàgbé láti bá mi subscribe sórí ìkànnì yìí ẹ bá mi share program yìí ẹ bá mi like kí ẹ comment ọlọ́run ní dàwa láàmú ẹ dákan mọ́ jẹ́ ká já òyìgi o ẹ̀yin àfáà ẹ̀yin pastor ẹ̀yin adáhùnṣe ẹ jẹ́ ká wọ́n náà bá ṣe máa so òyìgi padà ní ẹ mọ́ jẹ́ ká já òyìgi torí pé o fẹ́ fẹ́ arábìnrin ọ̀hún ọ̀wọ́n fún ní ìlòkulò mu ọ̀hún fún lóríṣiríṣi àfúnjẹ kó o lè fẹ́ kó o lè gbá mọ́kọ ẹ̀ lọ́wọ́ àtúbọ̀tán yìí ò ní dá o gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀ àtúbọ̀tán yìí ò ní dá ẹ ti di báyìí àti parí eléyìí báyìí ẹ má jẹ́ kí n gbára wa ní àsìkò eléyìí báyìí ó ti parí ẹ ti di báyìí ẹ pé àdí ní ọrùn àdí ní àárín àtún dì lẹ́sẹ̀ eléyìí ni ímẹ́jì ti obìnrin ẹ̀rí kan kọ fímèlì ẹ ti di báyìí ímẹ́jì obìnrin ni fọ́tò obìnrin òun la mọ mú lọ́wọ́ yìí fọ́tò obìnrin òun mọ mú lọ́wọ́ yìí.
bi a se se ni se ti bi mo se bi a se ma se o na ni enwo yi bi a se ma se ni e ko eyin eyin ni eyin image yen lele e da de oju photo e la ko be se nwo program yi e ma mi share e ba mi share e ri pe ona meta ni ati so ta koko ona meta na ni ati so ti elekeji e ba ti wa pari e bayi ta ti pari e tan ako atabo bi a se se ni o na ni enwo yi se ti di bayi e wa ko oju a mejeji e ko dira won bayi a ko oju a mejeji a le di papo e a le di papo e n gbagbe lati ba mi subscribe ba mi share program yi e ba mi like yi e ki e comment olohun ni da wa lamu bi a se ma te ka di ko le dada ti ba ti le baba o se pari o o na ni enwo yi e ti di bayi oya e je ka di e je ka fi mariwo mariwo pe e ka fi di ni orun ka fi di ni orun o na ni enwo yi e o ni enwo yi a ti ma na ni mo salaye e fun ayi e ti di bayi a ti pari e bayi bi a se ma se niyen to ba fe wa pari e ko ti pari o a wa lo gbe ile sita gbangba a lo gbele ka mi toju oyin oyin ogidi oyin original oyin original a wa gbele sita gbangba ba ti wa gbele a wa bora si woho bi won se bi wa bi won se bi wa pe obinrin ni mi mo fe lo fun boyfriend mi ma wa mu image lowo bayi ma so ma daruko e pe lagbaja omo lagbaja o lagbaja omo lagbaja o lagbaja omo lagbaja o omode oni fi oyin senu ko gbe kana omode oni fi oyin senu ko gbe kana omode oni fi oyin senu ko gbe kana ti na ba njo ni to ba njo me ni tare ni la koko gbo nibi kibi ti o ba wa loni ti temi ni koko mu gbona a wa gbomi gbona kana a gbe koto a wa gbomi gbona kana ba ti wa gbomi gbona kana to mi ye ti ho dada a wa gbe kini ibonu koto ta gbe yi a ton ma soro si n to ba wu wa a so si a wa tu oyin oyin original a tu si ori e to ma mu a po dada ba ti wa tu oyin si mi to gbona yi a ton ma soro ki fe mi lagbaja mo lagbaja ko mo dawo lagbaja laamu ibi kibi to ba wa loni timi ni kokoko mu gbona a wa do mi gbona yen a dale lori kini yo fe yo o e je ko mi yen gbona dada ba ti wa dale lori a wa da yepe bo a sare da yepe bo a file e je ka mo tolorun ma se bi o se je niyan bi o se je niyan mo gbagbe lati ba mi subscribe ba mi share program yi e ba mi like ki comment babalawo la ba je ni pastor ni wa ni eyikeyi ti a ba wo je e dakun e ba mi gbiyanju e ba mi share program yi a je fun wa bi idan ba mi share program yi e dakun mo beyin ni a ni ba le lori eto ile oni to ba digba mi ma tun ile to tun yato si ile wa oruko mo yi pada oruko mi mo yin aburo yin oruko mi ni Dr. Abiza Bolade ojiti afi mo bi oji na ni fo ojiti afi mo gbe mi sinu ni porogoda yo ni ilu fun ajo ire o o di bakana.